So ní episode máa sọ̀rọ̀ nípa branches of digital marketing. Tá bá sọ̀rọ̀ nípa online marketing and digital marketing, ó pín sí ọ̀nà oríṣiríṣi. So àwọn ọ̀nà tó pín sí òun lélẹ̀. So the first one yìí òun là ń pè ní social media marketing. So àwọn nǹkan òun là ń pè ní social media. Fún example bí Facebook, Twitter, Instagram, àwọn yìí là ń pè ní social media. Òun là ń pè social media. So marketing lórí ẹ̀ là ń pè social media marketing. So abbreviation fún social media marketing là ń pè ní SMS. So ó mean pé social media marketing. So ọ̀nà la fi máa ń market lórí àwọn social media yìí. So mi mọ̀ bí ẹ sì lọ sí Facebook rí àbẹ̀rí nǹkan kan bí sponsor. Jẹ́ kí n lọ sí Facebook mi sìn. Ṣé rí pé advert lélẹ̀. Nǹkan tó bá ti ní sponsor ni mọ̀ bí ẹ sì máa rí. Ó lè jẹ́ video, ó lè jẹ́ image. Òun ni pé ẹni yìí advertise lórí Facebook ni. Tó bá ti ní sponsored yìí, ó yìn pé ẹni yìí advertise lórí Facebook ni. Which is a practical as máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa set up Facebook ads. So ìwé lẹ́yìn sìn orí Facebook lélẹ̀ ẹni yìí ń polówó ni. Tẹ́ bá wò èèyàn 2000 something ló ti like advert yìí. A lè rí èèyàn tó ti click sórí advert because kò ní ṣàwà láàárọ̀ ni. Tó bá pàwà láàárọ̀ ni a máa lè rí èèyàn tó ti click. So ìwé lẹ́yìn sìn mo ń try láti show nǹkan tó ń pè ní social media marketing fún yín. So òun lélẹ̀ lórí Facebook. Tẹ́ bá ti anything sponsored by òun ni ó kọ text so bẹ́ẹ̀ kọ learn more. Ẹ rí èèyàn tó ti like èèyàn 2000 plus tó ti like ẹ̀. Tẹ́ bá tún wá pọ̀ tún mi bí báyìí pé sponsored one mi báyìí. Advert náà lélẹ̀ ẹni náà advertise lórí Facebook ni. Okay, jẹ́ kí n lọ sí Twitter. So Twitter náà social media táwọn èèyàn máa ń lò tó ti máa ń sọ̀rọ̀. Okay. Ẹ wo irú advert yìí náà ẹ rí fídíò yìí sìn advert ni because tẹ́ bá wo bí báyìí promoted one bẹ́ẹ̀ ní tẹ́ bá ti tó bá jọ pé promoted èèyàn kan ló ń advertise lórí Twitter. Snapdragon UK yìí òun advertise lórí Twitter ni. Nǹkan tó mean ní wọ́n advertise lórí Twitter ṣe bá pé promoted one bẹ́ẹ̀. So social media marketing lórí Twitter lélẹ̀. Ti Facebook lélẹ̀ ẹni advertise lórí Facebook ni. Ẹlòyìn advertise lórí Twitter ni. So promoted one. Tẹ́ bá dẹ̀ wo fídíò ń sìn èèyàn 2000 plus ó sì like fídíò yìí ń sìn. So tí máa click lórí ẹ̀ ń sìn tí máa click lórí fídíò yìí tó máa gbé mi lọ síbi tí ẹni yìí fẹ́ jẹ́ kí n lọ. Bí ẹ fẹ́ kí n pè òun ni bí ẹ fẹ́ kí n lọ sí website òun kí n lọ order ni màá lọ order ńbẹ̀. The same thing lórí eléyìí náà tí máa click lórí eléyìí ń sìn mọ̀ kó máa gbé mi lọ síbi tí màá lọ order ni. Jẹ́ n click lórí eléyìí báyìí kẹ́ wò. Ẹni yìí tó wà dọ́gba tí mo click lórí ẹ̀ ó gbé mi wá sí website ẹni yẹn ṣe ti rí ó gbé mi wá sí website tó ń ta glasses. So nǹkan tẹ́ni yẹn ṣe ni pé òun advertise lórí Facebook. Táwọn yẹn bá ti click lórí advert yẹn wọ́n máa lọ sí website ẹ̀ tó ti máa ra ọjà yẹn ṣe ti rí pé ó ṣe ló wà mí mo lè mú colour tí n bá fẹ́ mo lè mú anyone tí n bá fẹ́ màá kọ́ add ẹ̀ sí cart màá dẹ̀ san ó máa rà ó dẹ̀ máa wá deliver. So ti Facebook nìyẹn. Lórí Twitter ń sìn fídíò lẹ́ni yìí fi ṣe advert tiẹ̀. Instagram lè pé a ní sponsored. So offline sharks yìí òun náà ó ń ṣe advert lórí Instagram ni. Tẹ̀ pé òun náà run advert lórí tí máa click lórí lemon ń sìn káwọ́ bí tó máa gbé mi lọ. Ẹni yìí náà ń ṣe advert lórí Instagram. Ìgbà tí mo click lórí lemon ṣe sí ibi tó gbé mi lọ. So ibi tẹ́ni fẹ́ jẹ́ kí n lọ nìyẹn fún advert tó ń ràn. Àwọn kan tá à ń pè ní social media nìyẹn. So the next one is search engine optimization. A máa ń pè ní SEO. Ká ní kí mo fẹ́ ra bàtà mo wá ṣí browser mi wá sí Google mo wá tẹ kí mo fẹ́ ra bag obìnrin mo wá tẹ bag mo wá tẹ enter mo search fún bag. Ṣé pé eléyìí ò kí ń ṣe social media o kò kí ń ṣe Facebook kò kí ń ṣe Instagram kò kí ń ṣe Twitter o Google ni mo lọ tí mo ti lọ search bag yìí sìn. So Google rò pé bí mo fẹ́ ra bag. So nǹkan tó mean ni pé àwọn tó ń ta bag yìí wọ́n run advertisement lórí Google. Torí ẹ̀ ni Google ṣe ń show mi nígbà tí mo tẹ bag sí Google. Wọ́n run advert lórí Google eléyìí ń ṣe social media. So search engine la máa ń pè lè ó mean pé bí táwọn èèyàn ti máa ń search nǹkan. Search engine tẹ́ bá dẹ̀ wá wo àwọn picture tó wà lókè ẹ pé ad yìí tó wà níbẹ̀ ó mean pé ads. Àwọn ẹni yìí wọ́n run ads. So ad yìí a máa ń pè ní shopping ads la máa ń pè. Ṣé máa fi wọ̀nyí bẹ́ẹ̀ yín náà ṣe máa create ọ̀dọ̀ yín. Tí èèyàn bá search bag ní Nàìjíríà tẹ́ bá ń ta bag ẹ lè show up ní Google báyìí. So mean pé àwọn people yìí bí ads ṣe wà yìí wọ́n run ads. So Google dẹ̀ kéré search engine ó mean pé àwọn èèyàn máa lọ síbẹ̀ wọ́n máa lọ ń wá nǹkan wọ́n máa lọ ń search fún nǹkan la ṣe ń pè ní search engine. So ó mean pé lórí search engine náà o lè ṣe marketing. So òun là ń pè ní search engine marketing o lè advertise lórí search engine náà. So tí máa click lórí kíní yìí sìn ó máa gbé mi lọ síbi tí wọ́n ti máa ra báàgì yìí tí máa click lórí any of this bag
ó máa gbé mi lọ sí website tí mo ti máa ra báàgì táwọn tó ń advertise yìí ibi tí website tí wọ́n wà. Òun là ń pè ní search engine marketing. Àwọn èèyàn market lórí search engine. Tẹ́ wá rí search engine optimization yìí, eléyìí kò involve owó àwọn èèyàn market, but àwọn èèyàn ti ṣe nǹkan tó wà lórí website àwọn èèyàn wọ́n ti kọ́ dáadáa, wọ́n ti kọ́ content lórí website. Ṣé pé látàtà rí art yìí tá bá lọ sí sàlẹ̀ àwọn á rí news nípa bag, okay, ẹ̀wọ́ lè ń sìn àwọn á rí women purses and bags. Ìmọ̀kẹ́ eléyìí kò sí art lára ẹ̀ o, kò sí art. Ó mì pé ẹni yìí ò advertise, but ẹni yìí ti ṣe nǹkan tá à ń pè ní SEO, search engine optimization. Ó ti ṣe lórí website ẹ̀. Nǹkan tó mì ní pé ó ti structure website pé anybody bá ń search anything bí bag, òun fẹ́ máa show up ní search engine. Kò run advertisement o, but ẹni tó bá ń run advertisement ní search engine yìí, àwọn ló máa ń sábà wà lókè pátápátá tí èèyàn bá search fún keyword tó bá ń bid lé lórí keyword la máa ń pè. So báwọn èèyàn ṣe search fún bag yìí sìn, àwọn tó ń kọ́ run advert àwọn ló máa kọ́kọ́ show up. But ẹni tí ò bá ń run advert but tó bá ṣe SEO ẹ̀ dáadáa, òun là ń pè ní search engine optimization, tó bá ṣe dáadáa lórí website ẹ̀, ó máa show up after tí àwọn tó bá run ads bá ti show, òun ló máa tẹ̀lé wọn. Ṣùgbọ́n àwọn eléyìí sìn wọ́n ti ṣe SEO website wọn dáadáa ni wọ́n ṣe ń show up nípa bag, but wọn run advert. But àwọn tó wà lókè yìí àwọn eléyìí sanwó advert ló ṣe ń show lókè because sanwó advert. Ìyẹn là ń pè ní search engine optimization. But ẹni tó bá sanwó advert lórí search engine, àwọn yẹn là ń pè ní search engine marketing. Àwọn yẹn ló ní AD, ads lẹ́gbẹ̀ẹ́. So the next one òun là ń pè ní email marketing. So email marketing, bóyá ẹ̀yin tẹ́ bá ń lo email, bóyá a máa fún yín example, okay, ẹ wo Jumia nsìn, jẹ́ ń ṣí email yín sìn. Ṣé ti nǹkan tá à ń pè ní email marketing lélẹ̀. Ṣé rí bí Jumia ṣe ń ta, ó ṣe ń polówó ọjà fún mi nínú email mi, ó send mail sí mi sínú email mi pé kí n wo nǹkan tí àwọn ní. So tí máa click lórí anything bí báyìí, máa lọ sí website wọn tó ti ń ta product yìí. So lára àwọn ẹ̀ka digital marketing náà ní email marketing. So tó o bá ṣe social media marketing, tó o ṣe search engine marketing, tó o optimize, o lè lo nǹkan tá à ń pè ní email marketing. Email marketing yẹn ni pé fóònù wa, email máa wọlé sórí fóònù wa bí lè ṣe wọlé. Bó ṣe wọlé látọ̀dọ̀ Jumia, kí ló ń ṣe? Wọ́n ń polówó ọjà wọn fún mi. Ni. So eléyìí ń sìn Jumia kò sanwó advertisement, but orí àwọn platform kan láti máa ń ṣe email, láti máa ń send àwọn email jáde, bóyá lè sanwó lórí platform yẹn, but kò ṣe pé ó ń sanwó fún èèyàn kan láti show nínú inbox wa. But orí àwọn platform tó ti ń send email jáde ló lè máa sanwó. So mo ṣe máa kọ́ wa ṣe máa send email yìí náà jáde bá ti máa polówó ọjà wa sáwọn èèyàn nínú email. So nǹkan tó wà fún ni pé bóyá èèyàn kan ti rajà lọ́wọ́ wa tẹ́lẹ̀ rí ńgbà kan, ìgbà tó wà rajà yẹn wá ní ẹ fún wa ní email ní ká lè máa fi communicate yín. So nǹkan tó mì ní pé tẹ́ bá ti gba email yẹn, as time goes on, ẹ lè máa keep on láti máa send email sẹ́ni yẹn. Tẹ́ bá ní ọjà, tẹ́ bá ní offer mi, tẹ́ bá ní offer. Kò sí nǹkan tó yẹ kí Jumia send ọjà yìí sí mi ní pé Valentine bọ̀ tẹ́ bá rí. Ṣé nǹkan tó pé prepare up for Valentine days. Ọmọ kí Valentine bọ̀ lọ ṣe send mi ní àwọn ọjà. So wọ́n jẹ́ kí n mọ̀ pé àwọn ti ní discount fún Valentine lọ ṣe send email. So tí mo ṣe receive email, tí mo fẹ́ ra anything nípa nǹkan tó send sí mi yìí, màá kọ́ click nínú email yìí. Wọ́n máa gbé mi lọ síbi tí mo fẹ́ tó fẹ́ jẹ́ kí n lọ rajà. So email marketing is part of digital marketing as well. So téèyàn bá lo gbogbo àwọn channels tí mo sọ tẹ́lẹ̀ yẹn, èèyàn lè lo email marketing láti fi market nǹkan tó bá ń tà. So nǹkan tó kọ̀ máa ṣe ni pé kọ̀ máa kọ nǹkan tó ń tà, ó máa kọ sínú email, ó dẹ̀ máa send sáwọn èèyàn. So máa wọnú email account wọn bó ṣe wọnú email mi bíbá. Tẹ́ bá rí, mo fẹ́ sọ pé gbogbo àgọ́ ni Jumia máa ń send email sí mi. So inú email làwọn èèyàn ti máa advertise, wọ́n fi ń pè ní email marketing. So another one tó wà mẹ́ni content and creative marketing. So content yẹn ó simple gan. So màá fún yín ní sample bí kéèyàn create video, kéèyàn create pictures lórí product èèyàn, òun là ń pè ní content marketing. So tó bá ṣe video, tó bá ṣe creative tó make sense dáadáa, ó lè push àwọn èèyàn láti wá ra product ẹ̀. So tẹ́ bá rí, ẹ máa rí àwọn comedian tó máa báyàn ṣe funny video lórí product èèyàn, o lè lọ fún wọn lówó pé kó ṣe video lórí product ẹ̀. Tó bá ṣe video lórí mí pé wọ́n ní èrò tó wà lórí channel wọn, ṣe get. So wọ́n lè pull that audience fún yàn láti tajà. The content market yìí a lè create content fún email, a lè create content fún website, a lè create content fún, it could be a video content, ó lè jẹ́ what's called design as well. So content yẹn mi pé à ń create nǹkan tó yẹ pé àwọn èèyàn máa like, tó máa jẹ́ kó padà ra nǹkan tá à ń tà. Ìyẹn là ń pè ní content market. So content market yẹn lè jẹ́ ọ̀nà oríṣiríṣi, ó lè jẹ́ video,
ó lè jẹ́ picture, ó lè jẹ́ text la kọ bí a story la kọ nípa product tó máa jẹ́ káwọn èèyàn rà. Ìyẹn là ń pè ní content and creative marketing. So branding and PR, kí là ń pè ní branding? Branding ni pé kóhun tó ń tà kó dá yàtọ̀. Jẹ́ pé tó bá ti rí brand ó ti mọ̀ pé wọ́n ni. Kí n fún ní example kan, tó bá ti rí logo GT báyìí, ọwọ́ kan ó ti máa mọ̀ pé GT ni. Nǹkan tá à ń pè ní branding nìyẹn. So kó stand out. Branding ó ní ṣe pẹ̀lú color tó ń lò, logo ẹ̀, nǹkan táwọn èèyàn máa ń rò nípa tó bá ti rí brand, nǹkan tó máa ń ká brand yìí, brand olóòótọ́ ni o. Quality things ló máa ń takò kí n tà nǹkan fake, òun là ń pè ní branding. PR òun là ń pè ní public relation. Public relation mean pé kó máa ṣe nǹkan táyé máa fi mọ̀. So ó lè máa sponsor program kan kó fi mọ̀, òun là ń pè ní PR. Like káwọn èèyàn lè mọ̀ pé ẹni yìí ṣe nǹkan báyìí. Okay. Jẹ́ kí n fún yín example. Bí tẹ́ bá wọn program kan lórí TV àbí orí rédíò, àbí ó lè jẹ́ bí àwọn nǹkan tó máa ń ṣe lórí DSTV bí contest, ó lè ní kẹwàájú àbí quiz and all of those things. Ẹ máa rí pé àwọn brand mi, àwọn company mi máa ń sponsor ẹ̀. Kò sí nǹkan tó máa jẹ́ kó ṣe kí ni ẹni pé wọ́n kàn fi ń build public relationship wọn ni. Wọ́n fi ń jẹ́ káwọn èèyàn mọ̀ wọ́n. Nǹkan tí branding and PR dá lé lórí nìyẹn. Kí là ń pè ní affiliate marketing? Affiliate marketing, okay, a lot of people máa gbọ́ affiliate marketing. So affiliate marketing ni pé kó mú ọjà èèyàn míì kó bá tà, kó dẹ̀ fún ẹ ní share bó bá òun tajà wọn. Kí n fún yín ní practical example. Èèyàn lè wà kó fẹ́ ta mọ́tò, kó fẹ́ ta brand new Corolla. Then as an affiliate marketer, you may decide pé okay, mo fẹ́ bẹ́ẹ̀ ní ìta mọ́tò ẹ̀. Ó máa bá ta mọ́tò yẹn. Ó wá sọ fún agreement tó máa ní pé tó bá bá mi ta mọ́tò yẹn, mo máa fún ẹ ní iye báyìí lórí ẹ̀. Nǹkan tá à ń pè ní affiliate marketing. Affiliate marketing ni pé kó máa bá èèyàn míì ta ọjà tiẹ̀ kó lè rí cut tiẹ̀ lórí ẹ̀. So affiliate marketing pọ̀ oríṣiríṣi. Sometimes kò máa ń jẹ́, it's not about physical product, kò máa ń jẹ́ physical product, kò máa ń jẹ́ bí mọ́tò, kò máa ń jẹ́ bí product a lè rí. Sometimes ó lè jẹ́ bí digital product, ó lè jẹ́ bí àbí course, ó lè jẹ́ bí ìwé. And then ní àwọn platform lóríṣiríṣi bẹ́ẹ̀ tó máa ń jẹ́ kí èèyàn lè mú product wọn kó tà. So tó bá ti tà, ó máa fún share nínú product yẹn, mí pé òun ló bá wọn tà. So ní Nàìjíríà nísìnyí, a ní Expertnaire, a ní Staycut, ní Europe a ní Warrior Plus, a ní JVizu, a ní Clickbank. So nǹkan táwọn platform yẹn wà fún ni pé àwọn èèyàn ti ń ta product ń bẹ̀ already. Jumia náà ń ṣe affiliate marketing, àwọn èèyàn ń ta product ní Jumia. O lè lọ mú product ẹnìkan kó mú ń bẹ̀ kó bá tà. Tó bá ti bá tà, o máa gba commission kó wọ́n ló bá ta product yẹn, ló ń pè ní affiliate marketing. Kò ṣe dandan pé jẹ́ pé ìgbà tó bá báyàn tajà bóyá bí ọjà téèyàn fojú, ó lè jẹ́ pé bóyá bí services ló render. Ó wá rí fa èèyàn kan, wọ́n máa fún ẹ ní cut tiẹ̀ ń bẹ̀, òun là ń pè ní affiliate marketing. So programmatic advertising eléyìí ó require kéèyàn náwó púpọ̀. Like pé ó lè jẹ́ agency àkó jẹ́ company tó ti ní orúkọ dáadáa ló máa ń sábà lo programmatic advertising yìí. Ó dẹ̀ máa ń lò most time láti fi curb fraud because but as time goes on, tá bá bẹ̀rẹ̀ sí ní ṣe practical for all of these things, tẹ́ bá débẹ̀ yẹn mo ṣe máa ṣe course lórí programmatic advertising yẹn máa yé yín nǹkan tó dá lé lórí. Èèyàn lè lo ètò bá wùn based on nǹkan tó bá ń wá. So èèyàn lè lo ètò bá wùn mi, èèyàn lè lo gbé papọ̀. So mo fi pé pẹ̀lú ilé tí mo ṣàlàyé àti understand nǹkan tí tó máa ń sọ nípa branches of digital marketing kan náà, èèyàn lè gbà láti advertise online, ọ̀nà oríṣiríṣi ló wà. Social media ni, SEO ni, email marketing, content ni, branding and PR, affiliate marketing àti programmatic advertising. So ó ti máa yọ tó bá sọ pé ọ̀nà èèyàn lè gbà kí ni branches of digital marketing, àwọn branches yẹn lè. So going forward nsìn mo máa pick àwọn branches yìí ní kọ̀ọ̀kan, then a máa practicalize it. I mean the practical aspect of it a máa deal pẹ̀lú ẹ̀. Màá ṣe tó jẹ́ pé ó jẹ́ paid fún yín àti tó jẹ́ free. And again tó jẹ́ pé tí ò ń ṣe free tó jẹ́ pé ẹ máa ní láti san owó ni. If you find value, tó bá rí value nínú fídíò tí mò ń share, tó bá fi pé fídíò tí mò ń ṣe yìí ó rí value ń bẹ̀, invite àwọn èèyàn kó join channel because a lot of content, a lot of hidden content mo máa dish out. But tá bá bọ́ sí practical aspect of it, a lot of things pé àwọn èèyàn really understand when it comes to English explanation. Mo máa sọ ní Yorùbá fún ó lè ti mọ digital marketing tẹ́lẹ̀, but tí máa ń sọ ní Yorùbá ọ̀bí o ti nílẹ̀ ni o ti ní bí idea tẹ́lẹ̀, but tí máa ń sọ àwọn kankan Yorùbá máa tètè yé dáadáa. So invite àwọn ọ̀rẹ́ kó like channel yìí kí wọ́n náà kó turn up notification icon yìí, so tí n bá drop video anytime so máa lè máa rí. And again tó bá ní question, if you have any question ẹ ṣáà drop ẹ sí comment section.
I will try and answer and attend to this question.